Èkìtì yẹyẹ, Èkìtì yẹyẹ, Èkìtì yẹyẹ, Èkìtì yẹyẹ. Ìmàmà para pọ̀ ọmọ wa o, Èkìtì yẹyẹ. Mọ́rìnbà fọlọ́wọ́n ọba kọ́dé ayé àṣẹ̀dá ọ̀nà ọba tó ní wọ́n wíjọ́. Kábíyèsí Olódùmarè ọba tó forí ewì sí mi lẹ́nu pé kí n mọ̀ kọ́ káàkiri àgbálá ayé. Torí ìdámọ́sẹ̀ wá ń ṣẹlẹ̀ yìí náà Lájọkẹ́ torí Kúnlé Ọ̀gọ́sì. Ọmọ Mọ́tádé ní ìṣọ̀jọ́ òbí ní mo wọ́ kí a ṣe ìṣàmọ́dún ọdún owó ọdún dùnú. Ọdún ayọ̀ ọdún àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ ló mọ̀ sí lọ́lọ́ ọlọ́run wọ́n bá. Ǹbóyin lọ́mọ tirẹ̀ nínú afárá, òjò lọ́mọ tirẹ̀ lápá, ẹ̀kọ́ lọ́mọ tirẹ̀ lálárẹ̀ẹ́rẹ́. Adéọlá ló ràn wá o, ó ní wá bá ń kọ́rẹ́ mi olórí rẹ̀ ni. Ẹni obìnrin kò dẹ̀dẹ̀ dóní, bẹ́lẹ̀ yóò bá wá jókòó ẹni àti ìjàlẹ̀ ẹni ni. Ìyí mọ̀ ń gbọ́ ọ́, wọ́n mọ̀ ń gbọ́ lábárí ẹnu mi, dákun mọ̀ fi ìwé lọ orin ẹnu mi. Mo ló kú ọdún owó, ọdún ọlá, ọdún ayọ̀, ọdún dùnnú, ọdún àlàáfíà, ọdún àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ tó bá ọ láyé. Ọjọ́ ya ń pariwo pọ́ńtà mi o, ọ̀rọ̀ mi o, ẹ̀yìn gẹ́ mi o, sọ́mọ ti jáde ìkejì ọmọ nǹkan. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó dá ọ sí, tó rọ́pò òjò ló ti rọ̀ sílẹ̀ rẹ̀ ti fi mu ni. Sì dúpẹ́ lọ́wọ́ orí o, orí ẹni là péré o, orí ẹni là pẹ̀sì, orí tó mú ọ kádùn. Mo dúpẹ́ lọ́wọ́ orí ẹni tí ó gbàbọ̀dé tó mú ọ̀rọ̀ ọdún. Ìyín mọ̀ gbọ́ dídùn ẹnu mi. Èkìtì wọ́n ní ìṣẹ̀lẹ̀ àwọn baba ńlá baba tó bí ọlọ́mọ. Ìyín mọ̀ gbà o, ọmọ wa o, ọmọ ẹkùn o, ọmọ wa nìyọ ọmọ ẹkùn tí bí torí ọmọ ẹkùn tí bí tìrùtìrù. Ìwọ lọmọ ẹkùn tí ṣeré orí ìpá ni wọ́n forí kì í lé baba ńlá baba tó bí ọlọ́mọ. Lójúde baba ńlá baba tìyín, àpáta ńlá níbẹ̀ lójúde baba ńlá baba yìí ni wọ́n fi ní ọ̀. Èkìtì ọmọ olókè méjì, ọmọ olókè méjì, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn kẹ́kì mọ́tò láyà. Èkìtì ò fẹ́ràn kàbíyàn o, bíyàn bá mọ̀ bí ń ti nínú odò ẹ̀ bá ń fẹ́ kì í jìjẹ. Ọmọ gúnyán pupa, pupa fàlejò pupa o, ojú tàlejò, ojú tìyàn nínú odò o. Ọmọ múkàrà sábẹ́ wù jẹ, kì í ṣe pé òun ni wọ́n fi ṣe, kì í ṣe pé wọn ò fẹ́ fún yàn jẹ. Èkìtì kété o, ńlá ọmọ olókè méjì o, ọmọ olókè méjì o, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ Mọ́tádé mọ̀ ń gbọ́ o, orí adé nìyọ́, orí adé ni bàbá tó bí ọlọ́mọ ni. Mo tún mórí adé níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sórí adé níwọ̀n ẹgbẹ̀ mẹ́fà. Torá lọ́ba bí n lọ bá pa, kọ́ba mọ́ pa mí, mo sórí adé pẹ̀lẹ́ o. Owó ti sọdún eléyìí náà ní sọdún po o, ọmọ ní sọdún bànújẹ́ lọ́lọ́ ọlọ́run ọba. Bọ́dún bá dé o, pẹ̀rẹ̀gbọ́ amáwọ̀ tuntun bọ̀ wálé ayé. Ọmọ tuntun ni, ọmọ ọbẹ̀ ni, ìran ọbẹ̀ ní bẹ́sù, àtẹlẹsẹ̀ wọn sì ibẹ̀ náà. Ọdún orógbó, orógbó àgbó, ọdún obì ó yọ, ọdún òwánidé ká mọ́sẹ̀rẹ̀ wà lórí igbá o. Ọdọọdún ló mọ̀ wà lọ́lọ́ Olódùmarè ọba. Àlékún ọlá, àlékún re, àlékún dùnú, àlékún àlàáfíà lọ́lọ́ Olódùmarè ọba. Ìgbà lérè lé, àwo lérè lé, ìdùnnú lérè lé, oyin lérè lé lọ́lọ́ Olódùmarè ọba. Adéọlá ló ní mọ́ ní ọ́.